àṣeṣetúnṣe tó o bá ṣèyí tán wàá ṣẹ̀mí sí àṣeṣetúnṣe. orí dá ọ̀la rẹ̀ o Ayọ̀kúnlé ẹ̀dá dá ọ̀la rẹ̀ o ìdùnnú ṣubú láyọ̀ rẹ̀ ọmọ Ajítẹ́rù orí dá ọ̀la rẹ̀ o ẹ̀dá dá ọ̀la rẹ̀ o Ọlálékan ìdùnnú ṣubú láyọ̀ rẹ̀ ó dọ̀tán ayé gbajú ilé ta là ń lọ ọ̀dẹ̀dẹ̀ ta lámìrè mo dìlé Ayọ̀kúnlé o sinmi kájọ lọ mo pé ó dìlé Ajítẹ́rù sinmi kájọ lọ ó dìlé Ọlálékan sinmi kájọ lọ ó wá dìlé ọkọ Bùkọ́lá o sinmi kájọ lọ sinmi kájọ lọ ó dọ̀tán ayé gbàjọ sinmi kájọ lọ. ó dọ̀tán mọ́dé o Àdùkẹ́ mo tún ti gbóyin ẹnu mi dé tọmọdé tàgbà ẹ wá lá. mo dé kọ́ lóko má lè roko mo dé kọ́ lọ́nà má lè yẹ̀nà. èmi ọmọ ìyá mọ̀ sọ ti jẹ́ orí tó kẹ́. apẹ̀sà kárí ayé bí ẹni láàyè. mo tún ti gbé tèmi dé bí mo ti dé. Ayọ̀kúnlé òkú ọdún o. Ọlálékan ọmọ Ajítẹ́rù òkú yèlú mo pọ́dún ayọ̀ ló mọ̀ bá wọn ṣe. ìran ọlọ́dún ni mọ́mọ́dún rẹ̀ lọ́dún bọ́dún bá ti dé. oyin ṣe tiẹ̀ nínú afárá. àfìbòjọ́ ṣe tiẹ̀ nísàlẹ̀. èrún ṣe tí wọ́n lági ìyan. ọba kan ṣe tiẹ̀ lọ́gì tìbẹ́jọ láti mọ̀ tiẹ̀ nínú àpà. Ayọ̀kúnlé Ọlálékan ọmọ Ajítẹ́rù ṣe tiẹ̀ láàrin ọ̀pọ̀ ènìyàn mo bá ọ dúpẹ́. owó ọkọ̀ Bùkọ́lá MC Davis ni mo fi pé rí lọ́wọ́. mo pẹ́ bẹ́ẹ̀ tí rẹ̀ fẹ́ jẹ́ ọmọ máa mi kàn. ọmọ nígbèrè rẹ̀ kó kókó tán. kó dàgbà bí ara gbẹ́ ní. àdúmáradán arẹwà lọ́kùnrin onínú rẹ̀ oníwà rẹ̀. ọmọkùnrin rẹ̀ ò gbọ́dọ̀. olùdásílẹ̀ Yorùbá lọ́làṣà ní Nàìjíríà lókè òkun. ó ti wá sọdún èyí náà. wàá gbọ́ bí olú gbogbo ti ń gbó. wàá gbọ́ bí olú gbogbo ti gbó. wàá dàgbà wàdòpó lórí ìyá àwọn bàbá tó bí ọlọ́mọ. ikú onípa ọ̀rọ̀ oníjà fi ó ṣe gbàgbé láàrin àwa. ọmọ Ajítẹ́rù máa ń gbádùn ẹnu mi. ó jẹ́ máa fi yẹn rẹ̀ lé àwọn bàbá tó bí ọlọ́mọ. mo gbọ́dọ̀ tán ayé gbájú o. ó máa náwó lọ́dún bí ìyẹrẹ. ó máa fòlé onílẹ̀ òbí. ó máa ọ̀sán tí ò gbọ́dọ̀ jájá. Ayọ̀kúnlé Ọlálékan. ó máa Ajítẹ́rù mọ́ gbọ́ bí mo ti ń pọ̀ kí àwọn bàbá rẹ̀. ó máa kó sẹ́sẹ́ fọ́yàlé. ó máa gbẹ́yìn kúlẹ̀ mọ́ yọdún tó sẹ́. owó àjàká ni yóò kiri gbẹ̀dùgbẹ̀dù. Ọlálékan owó àjàká ni yóò mọ̀ gbọ́ bí mo ti ń pọ̀ kí àwọn bàbá tó bí ọlọ́mọ. dání gbọ́lá nìyí. ó máa fònà ọjà. òṣèré ni yóò mọ nílẹ̀ òbí tí ń ṣe é jẹ. ọmọ lọ́bì mẹ́rìndínlógún. ọmọ lọ́bì kan àjẹfọwọ́ kan ń di ọlọ́mú nílé bàbá rẹ̀. ọmọ Ajítẹ́rù mọ́ gbọ́ǹkì àwọn bàbá tó bí ọlọ́mọ. tẹ́ni gbọ́lá ni ọ́ ọmọ tẹ́ni kí n tó mẹ́rẹ̀. ọ̀tọ̀ òṣèré ni yóò nílẹ̀ òbí. ọmọ lọ́bì kan wọ́wọ́ ti wọ́. ọmọ lọ́bì kan wọ́wọ́ ti wọ́. òbí tó bá fẹ́ tẹni àwọ̀ sápò ẹni èyí tí ò bá fẹ́ tẹni àwọ̀ sínú igbó. ọmọ
tán ayé gbàjọ